ló jẹ́ sí wa lọ́kàn pé àpàdánù rẹ̀ ọpẹ́ ọkàn ló jẹ́ àpò ìrántí rẹ̀ a máa mú àtẹ̀síwájú. Lílọ rẹ̀ ihò ló jẹ́ sí wa lọ́kàn pé àpàdánù rẹ̀ ọpẹ́ ọkàn ló jẹ́ àpò ìrántí rẹ̀ a máa mú àtẹ̀síwájú. Bàbá rere ló jẹ́ nígbà tí ó wà láyé. Ó tọ́jú ọmọ, ó ṣètọ́jú aya, ó kẹ́bí mọ́ra, ó ṣètọ́jú ara, ó dára sónílé, ó hùwà rere sálejò. Ìrántí rẹ̀ ó mú wa lọ́kàn le. John Afẹ́ni, lílọ rẹ̀ ihò ló jẹ́ sí wa lọ́kàn pé àpàdánù rẹ̀ ọpẹ́ ọkàn ló jẹ́ àpò ìrántí rẹ̀ a máa mú àtẹ̀síwájú. Ọ̀sán nìyàn ó já ọ̀run jọba, ẹ̀yìn nìyàn lẹ́nu wa ó ká ilé ẹ̀rí wó. Ìrántí iṣẹ́ rere fún ògbókè pẹ̀ṣẹ̀ ó mú wa tẹ̀síwájú. A mọ̀ pé bó tilẹ̀ sí láyé mọ́ ilé rere ló wà ọmọ owó ẹ̀yẹ. Lílọ rẹ̀ ihò ló jẹ́ sí wa lọ́kàn pé àpàdánù rẹ̀ ọpẹ́ ọkàn ló jẹ́ àpò ìrántí rẹ̀ a máa mú àtẹ̀síwájú. Ẹni bá máa gbé kó bá ní ìdárò àrò, ẹni máa lùkò kó bá ní ìdárò oṣù, ẹni mọ̀ lékeleke kó bá ní ṣèdárò ẹ̀fún, ẹni bá mọ̀ yìí bàbá rere kó bá ní ṣèdárò pa Afẹ́ni John owó ẹ̀yẹ tó ṣe bẹ́ẹ̀ tí ó gbé láàyè mọ́. Ẹ̀bùn dáradára àkọ́kọ́ tá a kọ́ gbà látọ̀dọ̀ Ọlọ́run wá bàbá tó wù yìí ló jẹ́ láyé bí o. Pa Afẹ́ni John owó ẹ̀yẹ òní ọjọ́ ìkọkàndínlọ́gbọ̀n oṣù kọkànlá ọdún 2023 ìlópọ́dún mẹ́rìnlélógún géré tó o ti káyé pọ́lì bó ṣe tó o sí láyé mọ́ o. Ṣùgbọ́n ìfẹ́ ti gẹ̀rẹ́ nígbà tó wà láyé kò ṣe gbàgbé rárá. Àwọn ọmọ rẹ̀ ní kò sọ́kùnrin kankan láyé tó bá ọ̀dọ́ gbà níbi ìwà rere láyé o. Wọ́n ní áńgẹ́lì ni ọ́ láwọ̀ ènìyàn, wọ́n ní wọ́n lakọni wa àkọ́kọ́ torí ipa tí bàbá ń kó nínú ayé ọmọ kò láfiwé rárá. Àwọn ọmọ rẹ̀ ní ọ̀run ìbánitẹ́lífóònù òrèkóòrè làbámọ̀ tẹ̀ ọ́ láago. Wọ́n ní nígbàkúgbà ìlàbámọ̀ pé ọ́ bàbá aláyé rere tó gbé ìgbé ayé rere tó ṣe rere nínú ayé mi. Pa Afẹ́ni John owó ẹ̀yẹ ibi ó bá wà ilẹ̀ rẹ̀ ni. Ó dùn wá kó o sì juwọ́ sáyé o kó ní bó ṣe, àmọ́ ìrántí rẹ̀ kò mọ̀ nípa rẹ̀ rárá. Àwọn ọmọ rẹ̀ wọ́n ṣèrántí rẹ̀ nígbà gbogbo. Ò bá gbórí sókè níwò ilẹ̀ kọ́ wọ́n gbọ́ o. Ọmọ wọn lódò ọjà ní ìlú Ìjàrẹ́, ọmọ lódò ọjà Amọ́ni Gorogoro, ọmọ lódò ọjà Ibike ó ṣọ̀pọ̀ sí. Àdàbàlú kò sí lè bà lérí igi lódò ọjà kan pọ̀ ọdẹ wẹrẹ. Ọ̀nìkọ̀mọ̀ títà lébẹ̀ ó tó ogún ìfọ́n. Àrìmọ̀ títà lébẹ̀ ó tó jí akọ́fà. Gbogbo
gbó kùkùkù náà mú gbógi lọ́jà odò kàdàbàlù kò sí fò lọ ọmọ ilé ó abẹ́wùtó ọmọ lẹ́sẹ̀ oríjórí adìyẹ ọmọ lẹ́sìn lẹ́mìí ìtafà sí ọkọ́lé ẹbọ mẹ́yìn rẹ̀ ṣòròrò ẹ̀nà kọ́dà kú ilé ẹbọ mọ́sùnwọ̀n èyí rẹ̀ aré ní lẹ́rẹ́jà ọ̀kínlélá orógùn dómù ìrẹ́jẹ̀lẹ́ ọmọ akọ́lé ẹbọ mẹ́yìn rẹ̀ ṣe furururu lẹ́rẹ́jà ẹ̀yìn lọ́mọ aṣọ́rò gbọ́ ti fọjí aya alájà ọmọ aṣọ́rò kápó òpòrò igi jọ ogún òbí òjì ẹ̀ òsà kàn fún iṣọ́ lọ́rùn bọ̀ ọ̀run lẹ́jà àárín tẹ́ni tòwú o lẹ́jà àárín tẹ́ni tòwú ulérìnà ti ṣíkù ọjà kí iṣẹ́ ọjà tó ọmọ ọjọ́jà tó ọmọ lódò ọjà ọ̀nà méjì ọmọ ayé ó mẹ́ka sí ẹ̀ka àwùwé ó gbé ọmọ wọn níjàrẹ́ o ìjàrẹ́ ọmọ eléwé òbí kọmọrajú fi ọmọ olóbì méjì takọtabo ọmọ olómi àjèjì kò wẹsẹ̀ àjèjì kọ́ bá wẹsẹ̀ lébẹ̀ adọ́ni ẹbọra ìjàrẹ́ lọ́mọ àríjà ṣòro àtọkùnrin àtobìnrin ìjàrẹ́ o èyí tí ò bá lè jà lóyè ọ̀lẹ ọmọ là á kó dọ́gba èyí tí ò bá dọ́gba níbẹ̀ ọba ní kóru wọn ọmọ àfọ̀túnjó gángan ọmọ àfòsíjó gbẹ̀dú ọmọ ògúlù túbalẹ̀ fọ́yẹ́ríyẹ́rí o ọmọ ògúlù túbalẹ̀ fọ́yẹ́ kẹkánú oko ìran bàbá èyí kì í bọ eégún ọlọ́fin lóró tí wọ́n bọ nílùú ìjàrẹ́ ìjàkadì kátàkìtì lóró ìjàrẹ́ o ìjàrẹ́ ọmọ àríjà ṣòro ó di ìgbéró o pa afẹ́nijọ́ owó ẹ̀yẹ àwọn ọmọ rẹ̀ wọ́n ní títí ayé la ọmọ fògo fọlọ́run ọba tó fún wa lẹ́bùn bàbá tó wù yìí láyé bí ìgbà tí bàbá wa tún kọjá lọ́ọ̀tán ayé wa ń dára sí i èyí tí bàbá wa fi sílẹ̀ kò bàjẹ́ rárá àwọn ọmọ rẹ̀ ní bàbá tó dára ó dó òwúrọ̀ wọ́n ní kó mọ̀ sùn láyà ọlọ́run ọba tó fẹ́ ọjọ́ bá a ti fẹ́ ọ lọ. alámọ̀kẹ́ mo dánú dóná èmi fẹ́ padà álé àwọn bàbá mi ni ọmọ onílé ọlá níbí èmi náà ìlọmọ àwórí ìtúrí irọ́.